nínú ìwé Jémìsì Jacob ni ṣùgbọ́n Jémùsì ni lọ àmọ́ sí orí kínní látẹsẹ̀ kínní dé ẹsẹ̀ ìkẹjọ. Ṣùgbọ́n nínú ẹsẹ̀ ìkẹjọ ni Bíbélì wí olíyèméjì ọ̀nìyàn ibẹ̀ lákòórí tó ní ìpẹ̀lẹ́ ti jẹ jáde. Olíyèméjì ọ̀nìyàn ọkàn kan lọ ní o ṣùgbọ́n wọ́n yóò yà á sọ̀nà méjì kó gbàgbọ́ nínú èyí kó dẹ̀ gbàgbọ́ nínú èyí kó líyèméjì kó lùgbẹ́kẹ̀lé méjì látinú Jacob Jémìsì orí kínní ni ẹsẹ̀ kínní Bíbélì bẹ̀rẹ̀ sí sọ nípa kété àyídáyidà ògbàgbọ́ nínú ayé ọ̀lẹ ìgbàgbọ́ ìkété ọ̀nì ṣuṣẹ́ sùúrù ó túmọ̀ sí pé kété òun kẹ̀ ṣẹlẹ̀ láyìíká rẹ kọ́ ní sùúrù kọ́ bá wọ̀dẹ̀ là ń kọjá pé yóò ní òrírí kan mọ́yán lórí wọ́gán yóò mú ṣe àkàwé ke ẹ̀rọ àmúrìn ṣùgbọ́n nínú rẹ̀ sí kọ́ ìka dúró ṣinṣin nínú òpọ́njúra ni ìka dúró láàrin yẹsẹ̀ ìka gbàgbọ́ ìka mọ́ra dá ká máa yà rán ìṣòro ìka béèrè pẹ̀lú àdúrà ọ̀ẹ̀dẹ̀ sọ débì kan ikọ̀ bá kú ọgbọ́n nínú ìwọ̀n kò yí akáàní kọ́ mọ̀nà kọ́ ayé á sí ikọ̀ bá kú ọgbọ́n kú ọni kọ́ni ike béèrè pẹ̀lú ìgbàgbọ́ ike mo béèrè pẹ̀lú iyèméjì torí nítorí olíyèméjì ọ̀nìyàn yéé dúró déédéé olíyèméjì ọ̀nìyàn kì í béèrè òun lọ́wọ́ Ọlọ́run kọ́ ẹ̀ gbàdúrà kó ti ń yórí òkè bẹ́ẹ̀ náà nídẹ̀ ìyá ìsúlẹ̀ ẹ̀yẹ̀mí o yéèlì wí olíyèméjì ọ̀nìyàn dàbí ìgbì òkun kó wá ti lọ sétí òkun báà ní wà á rí kí ìgbì ti bí omi yá kó bí lọ kó bí yá kó bí lọ síbi kò yóò dúró sórí rẹ̀ kó wí orí bá lọ dúró sí olíyèméjì ọ̀nìyàn ó dàbí ìgbì òkun ó dàbí ọ̀nìkẹ́ ẹ̀rọ ọ̀sẹ̀ méjèèjì dúró ó dàbí aláìlúretí ó dàbí ọ̀nìkan jẹ́ pé òun kìí ṣe gan ẹ̀dá lójú olíyèméjì ọ̀nìyàn èsùn kìí retí lọ ẹtọ́lé mẹ́rùn ẹjẹ́ lẹ́rùn èsùn kìí retí ìgbọ́kọ̀ báyìí á padà sínú ẹsẹ̀ ìkeje ikọ̀ olíyèméjì ọ̀nìyàn ni ike mo lérò ike mo retí o ike mo ṣùgbára múra sílẹ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n á rí nǹkan ṣoṣo gbà lé Ọlọ́run mọ̀ rẹ̀ parí bá a ni ó túmọ̀ sí pé ọ̀nì kò lékun méjì olólíyèméjì kọ̀wé á ṣẹlẹ̀ sílẹ̀ yìí rẹ̀ yìí á jòfó Ọlọ́run mọ̀jọ́ jòfó Joshua lè ké sí àwọn ọmọ Ísírẹ́lì kẹtẹ̀ máyé sílẹ̀ ike ṣe yìí kì í dúró ní agbede méjì ikọ́ bá jẹ́ Ọlọ́run ikọ́ bá jẹ́ pé òun nìyàn wí Ọlọ́run ike sìn ikọ́ bá dẹ̀ ṣe Báálì nífẹ̀ẹ́ mórí abalẹ̀ akò ike kúkú yan ìyè ṣe kì á mú dúró sáàárín agbede méjì ọ̀ṣáká na ìpè ọláká ibì kan òṣoko na ìpè ọláká ibì kan ẹ̀bá dá àkókò dúró sàn ihò onítẹ̀hún o Joshua òun ti yàn àtúlé o Ọlọ́run nà ẹ̀yà sí ń ṣiyèméjì ń dẹ̀ lílo àti róróróróróró kò tè sọ ṣùgbọ́n ṣé o rólíyèméjì ọ̀nìyàn Bíbélì wí èyí òru ń kún gbà lé Ọlọ́run kíláàsì bíi kan sọ ẹ̀yà nínú ọ̀rọ̀ Ọlọ́run bá ọ sọ lé wákàtí ṣé o líyèméjì ọ̀nìyàn lọ ẹ̀yà àbí ojú kan péré làdá rẹ ní nínú ìgbàgbọ́
ewé tètè bímọ àìṣòwò ká kọ́kọ́ ṣẹlẹ̀ sí. Dúró sórí ìlérí ni mọ̀rọ̀ ni kò jẹ́ pé fún ọdún 19 láàrin pẹ́ lè ṣẹlẹ̀. Ìbátan tèmi ni mo kíyèsí bí ni o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ayé ran o. Ọdún kan bí mi gan lé lárábìnrin ni. Ó kù fẹ́rẹ́fẹ́ bá képogun ọdún kó ṣe ìgbéyàwó. Ìránṣẹ́ Ọlọ́run náà lọ́kọ rẹ̀. Ọjà kù dúró hàn ṣiyèméjì. Wẹ́ẹ̀kan rí lójú ran ṣùgbọ́n gbàkọ́ Ọlọ́run á rí ṣe bá o. Ọmọ làǹtìlanti Ọlọ́run mú kọ́. Kí èyí ṣòro tẹ̀rẹ̀. Kí òun kò gbé ká. Kì í ráyé wí ọ̀wé sọnà sì bá kó tí a kú lè yìí ṣe bá. Ọlọ́run ti lórí òtẹ́ o. Bó ṣiyèméjì gbàgbọ́ méjì pé kó bá gbàgbọ́ ohun kété òun ní ṣíṣe pẹ̀lú Ọlọ́run. Fagilé iyèméjì nínú ayé rẹ lágbára Ọlọ́run Olódùmarè. Ẹ̀yà náà àdè àbá ọ̀jẹ̀rí. Òjó lórúkọ mi. Ọmọ àbálábí tán èsùn ké Ọlọ́run Olódùmarè èsùn ké yóò ṣe. Mo wí bàrẹ̀ rẹ̀ kan sí èsùn kọ Ọlọ́run ké yóò ṣe. Kó bá ti lé ìgbàgbọ́ nínú rẹ̀. Ire o.